this installation of AC split. You can contact us for your project. As you can see, it is very beautiful. It was created with painting. As you can see, we have split AC here. We have the other one in the dining area. This is the compressor. This is the engine. Missed call. Láàrin 3 days, ṣé 3 days. Ṣé nígbà tó ń jí fún yín lọ? Wọ́n jí ṣé ó lè jẹ́ kó jí kó múlẹ̀ kò jí. Ó tọ́jú ẹ̀ fún yín. Ṣé mo fọ́ ọ? Ok, ó dẹ́kẹ́ ẹni tó bá yín tọ́jú ẹ̀. Ó ní àwọn nọ́mbà wo ni mo máa ń pè. Installation. Contact us on the 08063098718. Can contact us for your window unit, AC, and split AC. We give you the best installation. This is Polystar AC. Kejì gbàdọ̀ mọ́ rí sí ṣáà lọ wá lọ́sọ̀mọ́ rí kó ti generator for the power. Àwọn kílá fẹ́ sọ̀rọ̀ kí ní ìsíwájú. Èwo ni ẹ? A lè rówó díẹ̀ báyìí. Bí a kì í wá kí ní yẹn lọ. Kò ṣeé ṣe bẹ́ẹ̀. A lè install láìsí use. Install láìsí use. Lábàá tẹ̀lé àbí ọ̀pá mẹ́ta kò yẹ kó lè ju bí 300 àbí 350. 3 yards alright. Ẹ ṣàmọ̀ tó tẹ̀ tàǹbà. Ṣé ibi kan máa wọ́n tó ṣe nígbà yà mí? Ṣé ṣàmọ̀ tó ta ẹ̀sìn padà? Wọ́n ta building materials. Wọ́n bẹ̀. So àlànà wá fún yín ló ń change ẹ lọ fi get it. So ká fix ẹ̀ kó àwọn bóyá ẹ̀ ti yọjú kó mẹ́lẹ̀ ni. Ok, ṣé ó sì lè kékeré? A lè rí red meat. Àwọn tó máa fi fa Nǹkan ti dé. Ok. And in the end. But tàbá rí what's it called? Yẹn máa ṣiṣẹ́ fún. Ìyẹn kan wà pàjẹ́ lẹ́nu. Eléyìí tó ti pé wọ́n kọ́ ló ti ń gé ó try now. Ẹ rí ilé tí mo rí wọ́n gé bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn. But at least ìyẹn wọn gan ìyẹn strong ju àwọn eléyìí lọ. Eléyìí tí ń gé náà. 10 years. Kò ní gé. Mo sọ mọ́ kò mú pé tó bá ṣe lẹ́sìn gbogbo kí ni wọ́n máa gé ṣeré. But now eléyìí torí ẹ̀ ni mo ṣe rí eléyìí kan change ìsàlẹ̀ kan fi eléyìí ní ohun àìsókè eléyìí ó sì wà òkè but eléyìí ló ń gé ẹ ó ti rọ̀ ẹ get ṣé nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ. Thanks for watching.